Why don't you refocus to city development and forget this rivalry? Now they are all taken to histories that they choose the one they want. Because your year that Owoade is governing is Oyo Atiba. It was not an empire, it was a city. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí nílé lóko lódò lẹ́yìn odi. Àánú Ọlọ́run alààyè ní fi sílẹ̀ o. Ẹ ní bòkú ọmọ ńlé wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀nà ẹ̀dẹ̀ wa. Mo kí gbogbo wa pàkú dédé àkókò yìí. Yóò jẹ́ ìyàlẹ́nu fún wípé akíní sáwí kóńkó kí ló dé tó tòwé jọ báyìí. Ẹ̀kún ni ẹbá kún wá. Ọ̀rẹ́ mi Òǹpìtàn Ìbàdàn. Òun ni máa ń kó ìwé sẹ́gbẹ̀ẹ́. Ìwé tó wá kó sẹ́gbẹ̀ẹ́ tí mo rí gbẹ̀yìn. Mo wá rí tí mo gbọ́n tí ń sọ. Wípé ìwé la kó kalẹ̀ yìí o. Ká gbìyànjú ká tọ́jú ẹ̀ ká má jẹ́ kí wọ́n ó rí. Kò wá sẹ́ni méjì tí ó pòwe ọ̀hún mọ́. Bówe bá jòwe ẹni bá bá sọ̀rọ̀ ẹ̀rùjà ń bá ni. Mo ti mọ̀ pé mi náà ni yóò lè parú òwe bẹ́ẹ̀ mọ́. Ló wá jẹ́ kí n sọ wípé ọ̀pọ̀lọ́ ń yé ẹyin ó ń fi pamọ́. Igún ń yé ẹyin ó ń fẹ̀yìn pamọ́. Aláǹgbá ń yé ẹyin ó ń fẹ̀yìn pamọ́. Àtọ̀pọ̀lọ́ àtẹ̀yìn ẹ̀ wọn ò ṣeé ṣe bẹ́ẹ̀. Àti igún àtẹ̀yìn ẹ̀ wọn ò ṣeé ṣe bẹ́ẹ̀. Àtàláǹgbá àtẹ̀yìn ẹ̀ wọn ò ṣeé ṣe bẹ́ẹ̀. Ló wá jẹ́ kí n sọ wípé aṣọ tí àlejò wọ̀ tí ń sọ̀jìká onílé ní lílò ni ò tíì kàn. Mo wá ní ó nìkan kọ́ ló níwèé. Ó nìkan kọ́ ló kówé jọ. Challenge ń ló bí ọ̀pọ̀lọpọ̀ òwe tí ń bẹ ń bì yìí. Èmi ni mo challenge àwọn ọmọ fẹ̀. Pé tó bọ́ bá wù yín ẹ kó tàn bóde. Tó bá sì wù yín ẹ pàtàn bá bẹ́. Èmi ìkúkú sọmọ fẹ̀ ní tó bá wù wọ́n kan fojú yín rí. Ilé Ifẹ̀ wá ní kí ló ṣubú ti àwọn. Wọ́n wá kó ìtàn tá a wí jáde lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ bá wò dáadáa ẹ rí i pé àwọn tó jódìdí ìwé ń bẹ ńlọ wà lókè yìí. Àwọn tó wà ń sàlẹ̀ yìí wọ́n yìí ṣe odidi ìwé. Odidi ìwé ni lọ́dọ̀ àwọn tó ní ṣùgbọ́n ẹyọ kọ̀ọ̀kan ni kò ṣeé fi ilẹ̀. Mo máa ń láti lọ scan ẹ̀ kán bá mi páàkì ẹ̀ padà kó tó di odidi ìwé padà. Tẹ́ bá wá wò dáadáa eléyìí tó lékè yìí ẹ rí i pé ó ti ń gbó volume 1 ni. Ó dé volume 13 bó ṣe wà yìí tọ́jẹ́ ẹyọkan yìí. Volume 1 lélẹ̀ yìí ó dé volume 13 njó látò jẹ́ tán. So láti wá fi hàn ọ̀rẹ́ mi Òǹpìtàn kó lè mọ̀ wípé bíṣọ ẹni bá ta àádọ́ọ̀bù jẹ ni. N ò ṣe wèrè mọ́ inú ẹni ní gbé. Agbájé lówó bá bẹ́ẹ̀ lóògùn àǹfààní ìran tiwọn nìkan ni. Àkàndọ̀rọ̀ Awíkonko mo kí gbogbo ọmọ káàrọ̀ òjíire lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ bá gbàgbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni fọ́nrán kan jáde ìfọ̀rọ̀wánilẹ́nuwò ìfọ̀rọ̀wérọ̀ bàbá wa ọ̀jọ̀gbọ́n nínú àwọn òǹkọ̀tàn Professor Tóyìn Fálọlá. Wọ́n sọ àjọsọpọ̀ pẹ̀lú òǹwádìí kan lórí ètò. Ọ̀rọ̀ tí wọ́n wá sọ ó wá di tí gbogbo ọmọ káàrọ̀ òjíire ń gbé káàkiri. Ṣé ẹ gbàgbé pé lọ́dọ̀ tèmi ẹkún ni mò ń bá kún wá. Ọ̀rọ̀ tó jáde lọ́yọ̀ọ́ lèmi ò fi sọ̀rọ̀. And I trust àwọn ará Ọ̀yọ́ every slight opportunity wọ́n máa try láti eat Ifẹ̀. Ọ̀dà bẹ́ẹ̀ èèyàn bá wá sọ̀kò sórí òrùlé dandan ni kó nílé ọ sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti sọ̀kò sífẹ̀ dandan ni ọmọdékùnrin un tí wọ́n ń pè láwíkóńkó un yóò fẹ́ sọ̀rọ̀ dandan ni wọ́n mọ̀ pé mo máa sọ̀rọ̀. Torí wọ́n ń bú yẹ wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ ọkú rẹ̀ ò tí ì pé ọjọ́ ọkú ẹ ti pé ìwọ lọ ń yẹ ẹ́. Now wọ́n wá sáré sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ ni wọ́n kọ́kọ́ fi wọlé ká tó wọ fídíò Professor Tóyìn Fálọlá. Nínú ọ̀rọ̀ tí bàbá wa sọ náà ni o àwọn interpret ẹ̀.
ọ̀nà tí wọ́n gbà interpret ẹ̀ àtẹ̀jáde tí wọ́n fi ta Ọ̀yọ́ Legacies ń ló post gbogbo ẹ̀. ṣé ẹ gbàgbé mo ní ọ̀rọ̀ tí wọ́n bá sọ ní máa ń mú èsì wá látọ̀dọ̀ tèmi. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kì í ṣèmi ni mo orchestrate ẹ̀ yàtọ̀ sí pé ńgbà tó bẹ̀rẹ̀ ńbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìmí mo bẹ̀rẹ̀ rẹ̀. ẹ̀já gbójú ayọ̀ sókè ẹ̀já kọ́jọ wo àwọn ọ̀rọ̀ tí wọ́n fi síta yìí ná látọwọ́ Ọ̀yọ́ Legacies. eléyìí ó ní let's gather here and take some history lessons. The truth hurts, but it is still the truth, not all those accidental historians. Today, all across the world, from the departed and the living, the works of Professor Toyin Falola have remained legendary as an authority on history, including Yoruba history. Now, tẹ́ bá wò dáadáa nísìnyí ẹ máa rí i pé Ọ̀yọ́ Legacies ní orúkọ tó wà níbi tó ti jáde. Ó gbé fídíò àwọn bàbá wa síbẹ̀. Mo screenshot ẹ̀ láti post ẹ̀ síbí báyìí lórí program tán pè ní State Affairs with Edmond Obilo. Now lọ́kàn Ọ̀yọ́ Legacies ó rò wípé history favour àwọn nínú ọ̀rọ̀ tí Professor Tóyìn Fálọlá sọ. Àbá tú palẹ̀ nísìn jáwò kejì. Now ìkejì nínú àwọn ìwé ọ̀hún tó jáde ó ní eléyìí when you tell the truth you will not have many friends. gẹ́gẹ́ bí irú tèmi báyìí tí ọ̀jẹ̀ ń lọ́rẹ̀ẹ́ because not everyone can endure the truth. Because for every lie, there is always need to tell another lie to cover another lie to cover another lie, and lies continued. Lamba àgbélẹ̀rọ ìtàn irọ́lábí awí kótókótó awí kátikàti alárekereke ń jẹ́ wàá mọ̀ pé forúkọ mi sí gan òpùrọ́ gbogbo will continue despite all hard evidences. Edmond Obilo and Professor Toyin Falola engaged each other, and Oyo does not need to pay them to tell the story after all many how, but they are trying to change the narrative by trying to manipulate all unsuspecting people. After all, it's in the book from Alawiye to all the books of J.F. Atanda, Saburi Biobaku, Toyin Falola, and many other erudite scholars. So ilé tó wà ń sàlẹ̀ ohun Ifẹ̀ was not an empire màá mú jáde wá fún yín complete wọ́n yá bá ń gbé sí kejì sílé tó tún kàn. Okay, Ifẹ̀ was not an empire. Major points here nínú ọ̀rọ̀ yẹn náà lélẹ̀ tí mo jáde o. Ó ní Ọ̀yọ́ Legacies náà ló post ẹ̀. Ifẹ̀ was not an empire like Ọ̀yọ́ and Ìbàdàn. Ọ̀rànmíyàn dynasty is over in Ọ̀yọ́. Ṣé ti rí nísìn ó rò pé tàn yẹn fẹ́ fún àwọn. Tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Professor Tóyìn Fálọlá ń sọ yìí wípé ìran Ọ̀rànmíyàn ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ó ti parẹ́ kù lọ́yọ̀ kò sí ń bẹ̀ mọ́. Bàbá ìwà establish ẹ̀ ó tún wá ń sọ̀rọ̀ sí mi ọmọ wípé tí mo ti sọ náà ni bàbá tó gbẹ́sẹ̀ lé ni bàbá establish mọ́. Ta ló wá wà vindicated ṣé mi ni àbíwọ bá ń gbé bẹ̀ padà. So okay, Ife was not an empire like Oyo and Ibadan. Ọ̀rànmíyàn dynasty is over in Oyo. Awolowo needed a story to elevate Ife and politically unite Yorubas. He went on to say the stories of Ife were largely fictions, just like that of the Bible. The host is from the east o. Now, lọ́kàn ẹni ó rò wípé ọ̀rọ̀ yẹn fẹ́ fọ́ Ọ̀yọ́, ṣùgbọ́n gbà tí mo bá tú àtúpalẹ̀ rẹ̀ tán wọ́n mọ pòsíṣàn bíi tí wọ́n wà játún wọlé tó tún kàn. Now, Ife was sacked twice in 19th century by Modakeke and Ibadan. Ṣé ẹ wá gbàgbé pẹ́mi Àkàndá wá lọ́jọ́ kan
mo sọ wípé Mọdákẹ́kẹ́ àti Ìbàdàn Mọdákẹ́kẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Ìbàdàn pé wọ́n ń gbógun ti Ilé-Ifẹ̀. ọ̀rẹ́ mi òǹpìtàn Ìbàdàn yìí ó jáde ó takò ó ṣe ló ti ẹ̀ ń rẹ́rìn lórí program ńjọ́ yẹn ń pé wọ́n tún ti dé o ìgbà wo ni Ìbàdàn ràn Ilé-Ifẹ̀ lọ́wọ́ láti gbógun ti ìgbà wo ni Ìbàdàn ràn Mọdákẹ́kẹ́ lọ́wọ́ láti gbógun ti Ifẹ̀. mo ń láti jáde padà pé kì í ṣe Ìbàdàn sìn Ìbàdàn gbà yẹn ni. so òun náà ni Professor Tóyìn Fálọlá ló ti fìdí ẹ̀ múlẹ̀ yìí bá ń gbé sí padà. Ife was sacked twice in 19th century by Mọdákẹ́kẹ́ and Ibadan. Ife people shouldn't be telling the story of Oduduwa, the kingdom of Oduduwa, the kingdom Oduduwa built in Ife, not current one in Ọ̀ṣun. Bàbá ò ever sọ bẹ́ẹ̀. Wọ́n fàfikún eléyìí ni fell and buried long time ago. Ife people should start Ife story from how Alafin and his Bashorun Ogunmola resettled Ife refugees in this current location. Let's gather here and take some history lessons. The truth hurts. Ibi tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. So now èwo ló tún kù? Èwo ló kù? So okay gbogbo ẹ̀ náà nu ọ̀dà ẹ má jà lu àmì fàágùn fún àwọn ọ̀rẹ́ mi ní lọ́kàn wípé n tiẹ̀ wá mọ̀ mi ìwo kínní yẹn wípé orúkọ mi tiẹ̀ wá ń bẹ ọ́ kárí orúkọ mi. Eléyìí túmọ̀ sí wípé whatever tí n bá sọ kì í ṣàṣejù sẹ̀ríà ni. Now ẹ já wo fídíò Professor Tóyìn Fálọlá kí n tó wá reflect lórí ẹ̀ níwọ̀nba. God bless you. Mi ìfẹ́ lu àmì fàágùn fún. God bless you. You know, as a historian, help us resolve this issue. The rivalry between the Alafin and the Oni, what is it about? Well, I can resend it to you. Before Owade's installation, I wrote for him a long piece. And one of the things I said is, forget this rivalry. Move in the direction of development. The road leading to Oyo is under construction. The road going to Ife is terrible. How can you drive a Rolls Royce on that Ibadan Ife road in the name of God? The Oni does that. But you know what that means. So, if you ask me to go to Ife today, I will say I'm not going. So, I said, why don't you refocus to city development and forget this rivalry? Now they are all taken to histories that they choose the one they want. Because the Oyo that Owoade is governing is Oyo Atiba. It was not an empire, it was a city. A city. The empire had fallen. That collapsed. Broken into pieces, of which Ibadan was one. That collapse was led by the Fulani attack. Was triggered. It was triggered by the Fulani crisis because they subsequently control Ilorin. And then they launched a series of invasions. It has to do with Alimi. Yes. So when that empire collapsed, people fled in different directions. And the small segment went to now what you call Oyo. It was not an empire. Governed by Atiba. The people who become Alafin now are Atiba's children. Descendants of Atiba's children, two families. It was not the Oromiyan Empire. Oromiyan Empire is gone. It's gone. But if Owoade now wants to tell the story, he will tell the story of the empire, not of Oyo Atiba. You understand? Mo nígbàgbọ́ pé ti gbọ́rọ̀ tí Professor Tóyìn Fálọlá sọ máa mú word to word bit by bit gbogbo ohun tí bàbá sọ pátápátá láì yọ̀rọ̀ kan kù níbẹ̀. Now Mr. Edmond ògbóǹtagí nínú àwọn tó máa ń fi ọ̀rọ̀ wá àwọn ọ̀jọ̀gbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ àwọn èèkàn láàrin ìlú àwọn olóṣèlú lẹ́nu wò ni. So ó béèrè lọ bàbá Professor Tóyìn Fálọlá pé
ìjà àgbà láàrin Ọọ̀ni àtàláàfin gẹ́gẹ́ bí òǹpìtàn kí wọ́n bá wa dá sí i because tá bá sọ pé jàgbá ń bẹ láàrin wọn àwọn tọ́rọ̀ òye ká mọ̀ pé wọ́n ló pònú àwọn tọ́rọ̀ òye ọ̀rọ̀ kì í yé wa bákan náà lójú ìwòye tiwọn wọ́n rò wípé kò síjà kankan láàrin wọn pé lè tá à ń ṣe yìí a fi ń dájà lẹ̀ láàrin wọn ni míwá àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀ àwọn àgbàlagbà mọ̀ àwọn tí wọ́n tó bàbá fún wa wọ́n mọ̀ pé jàgbá ń bẹ láàrin wọn ó wá kẹ́ntì ọ̀sọ́ ṣùgbọ́n nísìn tá a ti wá sọ tó ti wá di pé ó ti di kárí ayé aṣọ ń ṣúgà afẹ́fẹ́ ti fẹ́ fùrọ̀ adìẹ ti hàn síta kálukú wá bẹ̀rẹ̀ sí ní sọ ìhà tó kọ sí wọn àti bó ṣe rí lójú wọn ẹ já mú bit by bit. Bàbá Tóyìn Fálọlá wọ́n dáhùn by I wrote him a long piece and one of the things I wrote forget this rivalry. Ìyẹn wà nínú àpilẹ̀kọ tí mo kà nígbà tí mo ṣe live tí mo ní Professor Tóyìn Fálọlá kọ. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí lẹ́yìn ètò náà send message sí mi pé àpilẹ̀kọ tí mo kà yẹn kò síbi nǹkan tó ti fẹ́ fọ Ilé Ifẹ̀ pé Ọ̀yọ́ àti Aláàfin ló gbé lárugẹ mo wá ní mo mọ tí mò ń ṣe mo fẹ́ establish ẹni kó wà on record pé nígbà báyìí o ẹnìkan báyìí gba ọba Owoade nímọ̀ràn ìgbà tí wọ́n fẹ́ kọ́ wọn láwọn kọ́ sí ọba Owoade like open letter wọ́n sọ pé àwọn dá sọ̀rọ̀ Ilé Ifẹ̀ àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ àti Ọ̀yọ́ tàbọ̀ Ọ̀ọ̀ni àtàláàfin wọ́n kọ́ sí Aláàfin Owoade ńgbà tí wọ́n píìkì ẹ̀ tọ́gbọ̀ pàṣẹ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé tí wọn ò tí ì wúyè rárá ní January. So now àwọn wá sọ pé kó gbàgbé nípa ìjàgbá o move in direction of development mọ́jìjàgbà ojú ọ̀nà tó lè mú ìdàgbàsókè wọlé wá sí ìlú Ọ̀yọ́ nìkan gbájúmọ́ ntí yóò mú ìdàgbàsókè wọ ìlú Ilé Ifẹ̀ ńlọ ní ti Ilé Ifẹ̀ gbájúmọ́ bó lórúkọ Ilé Ifẹ̀ ò ṣe ní parẹ́ bó ni ó ṣe wà lókè káàkiri àgbáyé tí wọ́n fi máa rántí Ilé Ifẹ̀ wípé orírun ran káàrọ̀ òjíire ni ńlọ ní gbájúmọ́ lára rẹ̀ ni dídálé ìtajà sílẹ̀ káàkiri tí wọ́n pè ní Ọ̀jájá mall Ọ̀jájá supermarket Ọ̀jájá hotel Ọ̀jájá ilé Ọ̀jájá tọ́hún kò sí bẹ́ẹ̀ ṣe wá sọ̀rọ̀ Ọ̀jájá tẹ̀ ní bèrè pé ta ní jọ́ Ọ̀jájá wọ́n mọ̀ wípé Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ni wọ́n ń jẹ́ Ọ̀jájá lára ẹ̀ ní ti yunifásitì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bàbá ní táwọn gba ọba Owoade níyànjú láti ṣe nu o move in direction of development the road lead to Ọ̀yọ́ is under construction the road to Ifẹ̀ is terrible bàbá yìí ní ojú ọ̀nà tó lọ sọ́yọ́ kò dáa èyí tó lọ sílé Ifẹ̀ ó burú jáì pé báwo ni èyí ó ṣe wá gbé Rolls Royce gbàrú ojú ọ̀nà Ifẹ̀ síbàdàn Mr. Edmond sọ wípé ṣùgbọ́n Ọọ̀ni ń gbé Rolls Royce kọjá ń bẹ̀ bàbá ní ọ̀rọ̀ tó ń sọ ó ti yé wọn bẹ́ẹ̀ yẹn pé ṣùgbọ́n tán bá invite Onílé Ifẹ̀ náà wọ́n sọ pé kó wá sílé Ifẹ̀ ó lè sọ pé òun lọ torí ojú ọ̀nà yóò mọ̀ bá ń lẹ́rù now so how can you drive a Rolls Royce on Ife Ibadan road and when if you ask me to go to Ife today I may say I'm not going àwọn lè sọ pé àwọn ò lọ why don't you refocus to city development and forget the rivalry Aláàfin Owoade ni wọ́n ń bá wí bẹ́ẹ̀ yẹn pé kí ló dé tó tún èrò ẹ pa kó lórí ìwọ́jú mi èmi ò jù ọ́ kó bẹ́ẹ̀sì ọ̀rọ̀ ẹ lórí kí ni yóò mú dàgbàsókè wọ ìlú Ọ̀yọ́ wá bó o láṣẹ lámì tá a lápa láàrin ìlú tí ń bẹ ńlẹ̀ káàrọ̀ òjíire lónìí ká gbàgbé Ọ̀yọ́ empire tó ti ṣubú sẹ́yìn ká gbé Ọ̀yọ́ Àtìbà yìí lárugẹ. So now they are all taken to history. Ẹ gbọ́ bẹ̀yẹn dáadáa o gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ń gbọ́ mi o. Now they are all taken to history that they choose the one they want. Tẹ́ bá gbọ́ mi dáadáa sẹ́yìn èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ wípé ìtàn tó sọ̀rọ̀ lọ síbí ó lè sọ̀rọ̀ padà síbí torí pé ìtàn dàbí pé kéèyàn lọ kán sọ pé káwọn student kan wá ṣe project lórí same topic
àwọn kan gba bí àwọn kan gba bí àwọn kan gba bí àwọn kan gba bí kálukú wọn wá mú àbájáde wọn wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìtàn ṣe jẹ́ ìtàn ò kí ń lójú kan òpònú èèyàn ni máa ń sọ̀tàn tí ó wá rò pé ojú kan tó ń ti sọ yẹn náà ni gbogbo òtán gbà wá torí pé eléyìí tó kọjú sí ọ ọkọ ẹ̀yìn sẹ́lòmíì bí wọ́n ṣe ń kọ́ láti wájú lẹ́lòmíì ṣe ń kọ́ látẹ̀yìn pé àìwájú ẹni tí mò ń kọ ẹ o orí pọn gbá tàbí wájú ẹ moderate ẹni tí ń kọ́ látẹ̀yìn lè sọ pé ó lẹ́gọ píún so bí gbogbo àwọn nǹkan yìí ṣe wà láàrin ara wọn nìyẹn ní tí bàbá Fálọlá náà sọ nìyẹn pé kálukú yan ìtàn tó fẹ́ láàyò ìtàn tó yọ fẹ́ ńlọyọ yàn láàyò eléyìí tá a fẹ́ ńlá yàn láàyò now because the Ọ̀yọ́ that the Owoade is governing is Ọ̀yọ́ Àtìbà kì í sọ Ọ̀yọ́ empire mọ́ Ọ̀yọ́ tí Owoade ń ṣe alákòóso ẹ̀ lónìí o Ọ̀yọ́ Àtìbà ni o it was not an empire it was a city kì í ṣe empire mọ́ empire ti lọ city ni Ọ̀yọ́ tá wà nísìn now so Mr. Edmond wá béèrè wípé the empire had collapsed baba ni yes broken into pieces which Ibadan was one pègbà tí Ọ̀yọ́ empire fọ́nká tó pín yẹlẹyẹlẹ nínú ẹ̀ ní Ìbàdàn ti dìde kò túmọ̀ sí pé ìdìde Ìbàdàn pé ọmọ Ọ̀yọ́ nìkan làwọn ti ń bẹ ń bẹ so bàbá wa ní the collapse was triggered by the Fulani attack crisis so because they subsequently control Ilorin and they launched a series of invasion ń sọ̀rọ̀ nípa àwọn Fúlàní ní ìgbà lọ́wọ́ tí wọ́n ti gbàkóso ìlú Ìlọrin tọ̀tún tòsì tíwájú tẹ̀yìn ni wọ́n ń kógun jà wọ́n fẹ́ wàhálà láyìíká wọn ọmọ káàró òjìrè tó wù kó lè wà láyìíká wọ́n fẹ́ kọ́ńkà wọn kí wọ́n gbalẹ̀ wọn torí pé ajédé kì í jẹ̀ kán mọ́ so and they launched a series of invasion so when that empire collapsed people fled in different directions brother mi Ọ̀yọ́ legacies o rò pé ó fẹ́ fọ yín kò fẹ́ fọ yín people fled in different directions gbogbo àwọn tó kú lọ́yọ̀ọ́ kálukú forí lébi tó rí gbà lára wọn làwọn tá a dorí kọ̀ náà fẹ́ padà lára wọn làwọn tí wọ́n lọ káàkiri ilẹ̀ káàró òjìrè tógun lé ńgbà tí ilé bá ti wó kò síbi táwọn tí ó ń gbénu ilé ọ̀hún ó gbé mọ́ kálukú wà bòmí ṣàtìpó ni so wọ́n ní and a small segment went to now what we call Ọ̀yọ́ and it was not an empire a small segment ìpín kékeré àkójọpọ̀ èèyàn kékeré ni wọ́n débi tá à ń pè ní Ọ̀yọ́ lónìí ṣùgbọ́n Ọ̀yọ́ tí wọ́n dé o kì í ṣe empire tí wọ́n ti kúrò o empire tí wọ́n ti kúrò ó ti di ìgbàgbé sísọ rẹ̀ nínú ìtàn lásán ni bẹ́ẹ̀ bá gbàgbé ẹ lọ tú ètò tí mo ti ṣe ń bẹ̀rẹ̀ mo ní kò sí nínú wa tí ó gbàgbé Ọ̀yọ́ empire ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ nǹkan tí wọ́n máa kọ́ nílé ẹ̀kọ́ fall of Ọ̀yọ́ empire fall of Roman empire fall of kìnìkan empire ìtọ́dà nìyẹn ní ṣe pé ká wá jókòó wípé ìgbésí ayé tá a gbé lẹ́mpire yẹn ìgbésí ayé tó jẹ́ pé ìran tiwa gan kọ́ ló gbé ìran tiyín gan kọ́ ló gbé torí pé ìran tí ó ṣẹ́kù nísìn kò sí ìrànràn míyàn ń bẹ̀ mọ́ ẹ̀yin náà establish ẹ̀ pé bàbá sọ bẹ́ẹ̀ so and it was not an empire the people become Alafin now are Atiba children ńbo ni mo ti wá parọ́ wípé Ọ̀yọ́ tòní o ọmọ Àtìbà nìkan ni wọ́n kò síran àwọn kò síran Olúewu kò síran Òfìràn kò síran Egungun Ojú kò síran Ọ̀rọ̀ǹgbọ̀tọ̀ níyùn kò síran Ajíbóyèdé kò síran àwọn kànràn kò síran ẹnìkankan nu wọn ń bẹ̀ mọ́ lọ́yọ̀ọ́ ìran wọn ti parẹ́ ọmọ Àtìbà nìkan ló wá kù
èwo mo á fi parọ́ ńbẹ̀ èwo lọ́jọ́ ìwé ìtànjẹ ẹ̀fọ́dúnjọ ńbẹ̀. So wá ní the people become Alafin now are Atiba children, descendants of Atiba's children, 2 families, ẹbí méjì péré, Agúnlóyè àtàlówólódù. Sáwọn nìkan lọ mọ, sáwọn nìkan lọ yọ ni, sátìbà nìkan lọ yọ. Wọ́n ti pa gbogbo òràn rẹ́, gbogbo ẹ tó lè bá wọn du ọba wọn ò sí láyé mọ́. Wọ́n wá gbé ẹbí mi dìde. So now 2 families. Bàbá ò sọ pé Agúnlóyè àtọlówólódù, èmi mo fi kún pé ǹgbà ó jẹ́ pé bí méjì tó kù náà nu, Alówólódù àtagúnlóyè, Agúnlóyè àtàlówólódù. Ẹjá tẹ̀wájú wípé the people become Alafin now are Atiba children. The people becoming Alafin now are Atiba children. Àwọn ọmọ Àtìbà nìkan ni wọ́n ń jẹ Aláàfin lónìí. Sátìbà nìkan lọ́yọ́, ńbo l'Àtìbà ti wá. Àwọn ọmọ Àtìbà mọ ibi tí àwọn ti wá, but wọ́n ní láti sọ fún wa fúnra wọn. Wọ́n ní descendant of Atiba children, 2 families, Agúnlóyè, Alówólódù. It was not the Ọ̀rànmíyàn empire, kì í sí Ọ̀rànmíyàn empire mọ́. But if Owoade now want to tell the story, he will tell the story of empire, not Ọ̀yọ́ Àtìbà. Can you imagine? Nbo wa ló fẹ́ fọ yín, bó ló ṣe fẹ́ fọ yín bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀tàn, ẹ sọ ìtàn Ọ̀yọ́ Àtìbà. Ìtàn Ọ̀yọ́ empire lẹ́ ń sọ. Ìtàn Ọ̀yọ́ empire tí ò kàn yín rárá. Ìtàn Ọ̀yọ́ empire tẹ́ ẹ̀ tán mọ́. Tẹ́ ẹ̀ tán mọ́ ẹ ti wà disconnected pẹ̀lú ẹ̀. Ńlẹ̀ ń sọ. Misplaced priority náà ń pè léyìn. Kẹ́yìn ó torí pé bàbá ẹ̀ ò lówó lọ́wọ́ kó adopt sí bàbá oníbàbá. Àbí kẹ́yìn ó torí pé ìyá rí ọ̀rẹ́ wà tàbí mọ̀mọ́ ẹ̀ ní ìpèníjà ara kó adopt ìyá oníyá lọ́jọ́ nǹkan ẹ̀yẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí nígbà tí wọ́n bá deny bàbá tiẹ̀. Ń ló jẹ́ pé ilé Oòduà àtẹ́lẹ̀ kọ́ sínú palace wọn tó bá gẹ̀mí ilé Àtìbà ni màá kọ́ láti promote orúkọ Àtìbà ẹlẹ́ẹ̀tàn mọ́ Oòduà. Because in tó kà tí yẹn kọjá rí lẹ́ẹ̀kan ni pé fiction nìtàn Odùduwà. Mò ń bọ̀ wá ṣàlàyé fún lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú fídíò Professor Tóyìn Fálọlá náà. But unfortunately, tí n bá ní kí n mẹ́nu lé nísìn, ètò yóò ti pọ̀ jù. Ní ó fi lápá kejì. N ò sì wá ní dáyín lágara pẹ̀lú apá kejì náà. Àákò tá a dé yìí, àákò tí a ti máa ní sùúrù ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ bàbá wa Professor Tóyìn Fálọlá. Mo mọ̀ wípé yóò wù yín láti gbọ́ sáìdì ọ̀dọ̀ tèmi lórí ẹ̀. Because àwọn ọmọ Ọ̀yọ́ náà kọ́kọ́ fò jáde tí wọ́n ń pín káàkiri, tí wọ́n ń ṣọ́ ẹ̀ káàkiri, ṣí ẹ̀ káàkiri pé ojúlówó ìtàn rèé, òótọ́ ni ó korò. Ṣùgbọ́n eléyìí tí mò ń sọ, ẹ mọ̀ pé òótọ́ ni àbí ó máa tó já ìjọ yín lójú láti mọ̀ pé òótọ́ ni. Mo kí gbogbo ọmọ káàrọ̀ òjìrì lẹ́ẹ̀kan sí i. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Wàhálà àti ìdààmú bí tí òkò kéré mọ bí iná gún kò ní kàn yín lágbára Ọlọ́run. Tí wọ́n bá ń pín ní mẹ́ta òní ní, ìbàjẹ́ òní kàn yín bó ti wù kọ́ wọ́n tó. Ìgbàkígbà tí wọ́n bá ń pín oríire, tí wọ́n ń pín ìdùnnú, tí wọ́n ń pín ayọ̀, tí wọ́n ń pín ìgbéga, tí wọ́n ń pín owó ńláńlá, ẹ máa rówó rà. Iyekíye tí wọ́n bá pè é kó jẹ́ billions, kó jẹ́ trillions of naira, ẹ máa rówó rà. Àkàndọ̀rọ̀ Awíkonko lórúkọ mi. Ẹ like, follow page mi lórí Facebook Awíkonko television. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi like, ẹ bá mi follow page yẹn Awíkonko television, Awíkonko television. Subscribe sí YouTube channel mi Awíkonko TV, Awíkonko TV. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ eléyìí lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Ẹ má gbàgbé o,
ìwé tí mo kó síbí yìí láti jẹ́ kí ọ̀rẹ́ wọ́n mọ̀ wípé aṣọ tálejò wọ̀ tí ń sọ̀jìká onílé ní lílò ni ò tí ì kan mi ò tí ì wọnú kankan nu gbogbo ẹ̀ and let me tell you this kò sí nínú àwọn ìwé yìí tí ń sun lé mi o kò sí nínú ẹ̀ tí ń sun lé mi mo rè kó wá lónìí níbi tó wà ní ẹ̀dá ọlọ́run kan ò sì lè mọ́ bẹ́ẹ̀ torí mi ò kí ń fìwé ṣeré ẹ má fọkàn sí pé inú ilé ló kúkú kò sí nǹkan irọ́ òfo lẹ bá ijọ́ kejì ọjà so èmi náà gọ̀ débẹ̀ because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń gbà mí níyànjú máa ń gbà mí nímọ̀ràn Mr. Wikonko àwọn ìwé tó wà lọ́wọ́ yín yẹn ẹ má fi ṣeré o ẹ má kó sí tòsí o ẹ má kó sínú ilé yín o mo ní mo gbọ́ ìmọ̀ràn ńlá lẹ fún mi èmi náà sì jẹ́ kó nù ilé alọ́ Olódùmarè ò ní fi sílẹ̀ lágbára Ọlọ́run apá kejì ń bọ̀ láìpẹ́ láì dá ńlá gara mi ò ní wá yín tiẹ̀ ní wá mi tì àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra ọ̀dàárọ̀ ọ̀dàbọ̀ ọ̀dọ̀sán ọ̀dàlẹ̀ àákò tẹ́ ẹ bá wà àtúnláǹfààní àti ìwádìí ọ̀dàbọ̀ báyìí gàrí o. ètò kan tó tèmi létí ètò olómi ọgbọ́n ni ọmọ òye nìkan ẹ̀wà kan fìdí ilé àbíkẹ́ fìdí ilé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ lórí ètò yóò. lórí ètò olùsọ̀rọ̀ olómi ọgbọ́n. ọmọlé ìwé o ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ lórí ètò yóò. àtẹ̀yìn àgbàlagbà ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o. olómi ọgbọ́n ètò ìwé lẹ́kọ̀ọ́ mi. ètò kan tó tèmi létí ètò olómi ọgbọ́n ní ọmọ òye nìkan o. ẹ̀wà kan fìdí ilé àbíkẹ́ fìdí ilé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ lórí ètò yóò. kálẹ̀ rẹ̀ kọ́kọ́ rẹpẹtẹ o lómi jàmbó rẹpẹ. àtẹ̀yìn àgbàlagbà ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi.